mo dúpẹ́ lọ́wọ́ yín ẹ̀yin tó pọ̀ san gan iṣẹ́ ìránṣẹ́ yóò ní díbàjẹ́ ẹ̀ ní fọmọ ṣiṣẹ́ ìránṣẹ́ ẹ̀ ní fàyà ṣiṣẹ́ ìránṣẹ́ àná tí yín á túbọ̀ máa flow sí i lágbára. Báwo ni gbogbo ẹ̀? Ẹ̀kọ́lẹ̀ ló ní fi ń sílẹ̀ wọ́n wá pẹ̀lú yìí. Báwa lọ́jà ṣe ń lọ sí. Ilẹ̀ ṣe ń kópù lẹ́yìn tí bàbá ti papòdà. Pàtẹ́ni báyìí. Olúwa bùkún yín. Ọlọ́run ọkọ̀ òpópó ní fi sílẹ̀. Ọlọ́run tí kì í gbàgbé àwọn tí ẹ kò ní gbàgbé yín. Á yà yín lẹ́nu. Mo mọ̀ pé àdúrà tẹ́ ń gbà Ọlọ́run ń gbọ́ àdúrà. Àkókò tọ́lọ́run tẹ́ fẹ́ yà yín lẹ́nu ti dé báyìí. Ìyàlẹ́nu yẹn á bẹ̀rẹ̀ sí farahàn lórúkọ Jésù. Tẹ́ bá rí bíi láàrin 10,000 to 20,000 ṣó lè mú iṣẹ́ yìí ṣe sókè díẹ̀ sí. Ẹ ṣú ọ̀bẹ. Tẹ́ bá rí bíi 10,000 20,000 lè jẹ́ kó ayàtọ̀. 20,000 yẹn. Kẹfì kún iṣẹ́ yín ẹ̀gbọ́ àwọn ìránṣẹ́ Ọlọ́run pásítọ̀ Ikenebomeh àti Steve Tate and lọ́ní kí n fi jíṣẹ́ fún yín ti wá sọ́kàn mọ̀ pé Ọlọ́run àkókò àti ìrànlọ́wọ́ Ọlọ́run yín ti dé lórúkọ Jésù ẹ̀rí ló máa padà dá fún yín kẹfì kún ọjà yẹn ṣe ń gbọ́ kẹ̀dẹ̀ máa bá ń gbàdúrà fún bá ń dúpẹ́ lọ́wọ́ wọn náà. That's pé Pastor Ebenezer at the House of Restoration Charities and Steve Tate bẹ́ẹ̀ ṣe o ẹ bá ń wo kẹ́dúpẹ́ lọ́wọ́ wọn kẹ́ ṣe Pastor Ebenezer àti Steve Tate àti House of Charity House of Restoration Restoration Olúwa bá mi ràn wọ́n lọ́wọ́ Olúwa gbéròṣẹ́ wọn sókè Olúwa mú wọn lọ bí gíga o àwọn náà ọmọ ìyàwó wọn ò ní dópò agbára Ọlọ́run Olúwa gbórí gbogbo wa sókè iṣẹ́ ìránṣẹ́ wọn á dín lágbára lọ́ba mi bùkún fún wọn lọ́ ayá wọn lẹ́nu ẹ ṣé gan mo dúpẹ́ 20,000 ló wà ń bẹ̀ ẹ ṣé gan Olúwa bùkún yín Olúwa wà pẹ̀lú máa gbọ́. Ẹ̀gbọ́n kékeré kẹfì kún bísínẹ́sì. $20,000 ló wà ń bẹ̀. Mo mọ̀ pé Ọlọ́run ti gbàdúrà yín. Ìránṣẹ́ Ọlọ́run láti ìlú òyìnbó ló ní kí n máa fi lọ́wọ́. Support ìṣẹ́yìn. Orúkọ ni ẹ bá ń orúkọ yín kẹ dúpẹ́ lọ́wọ́ wọn. Pastor Ebenezer Ikenebomeh àti Steve Tate. Pastor Ebenezer Ikenebomeh àti Steve Tate.
ẹ ṣé, God bless you. Olúwa máa ràn yín lọ́wọ́. Olúwa gbé yín lórí sókè. Iṣẹ́ ìránṣẹ́ yín á máa gbòòrò. Lórúkọ Jésù, àwọn ọmọ yín ò ní di ọmọ ọlọ́mọ. Aya yín ò ní di aya aláya. Ẹ̀yin náà ò ní di ọkọ ọlọ́kọ. Ìyanu Ọlọ́run bẹ́ẹ̀ ṣe bẹ̀ mí wò. Ọlọ́run á fi ìyanu tó jù báyìí lọ bẹ̀ yín wò lórúkọ Jésù. Ó ti rí bẹ́ẹ̀ ọ̀run á rántí yín sí rere. Jésù Olúwa wa. Táyé, ẹ ṣé pọ̀ sí. AJ, okay. 20,000 dollars. Daddy. Tó ní mọ nǹkan tí mo lè sọ ṣùgbọ́n Ọlọ́run mọ $20,000. Bẹ́ẹ̀ni, ọkọ̀ pa àdúrótì ni ẹni tó Ọlọ́run tó ń dúró tì ní bàbá àwọn aláìní bàbá wa pẹ̀lú. Daddy, èmi Ọlọ́run kọ́ wà títí gbàgbé ni. Ọlọ́run tó gbé Joseph débi tí ò lérò nígbà tí wọ́n gbàgbé ló amúnidébi ilé ìyá fún ẹ tí ìdébè kan bó ti bẹ̀ wá ní ọ̀la tó àwọn ọmọ yẹn á ju ìlú lórúkọ Jésù ẹ ní sunkún aya ẹ ní sunkún ọmọ oore tí mi ò lérò lè ṣe fún mi yìí o tó sá pamọ́ nílé ìyá nílé bàbá wọn àwárí àfilé yìí lọ́wọ́ lọ́dọ̀ ọkùnrin obìnrin ọmọdé àgbà wọn á ṣe é lórí lọ́dọ̀ èèyàn dúdú èèyàn funfun ọba àwọn ọba rán ìrànlọ́wọ́ sí yín ojú òní tì yín ẹ ní ṣẹ̀sín ẹ ní ṣẹlẹ́yà ẹ ní fi iṣẹ́ ìránṣẹ́ ìpìtàn aburú lórúkọ Jésù. Daddy. Pastor Ikenebomeh àti Pastor Tate wọ́n pè Restoration Charity House. So ẹ dúpẹ́ lọ́wọ́ wọn. Mo dúpẹ́ lọ́wọ́ wọn, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run ètí Pastor Ikenebomeh mo dúpẹ́ lọ́wọ́ ìránṣẹ́ Ọlọ́run náà, mo gbàdúrà fún wọn lórúkọ Jésù. Pastor Steve okay. Mo dúpẹ́ lọ́wọ́ wọn, mo dúpẹ́, mo gbàdúrà fún wọn lórúkọ Ọlọ́run pé ibi tí wọ́n ti mówó ọ̀run á dá padà ní ìlọ́po wọn ò ní ṣaláìní lórúkọ Jésù. Thank you. Ẹ ṣé gan ni sà. Kọ́ ni Pastor Ebenezer Ikenebomeh. Mo dúpẹ́ lọ́wọ́ yín lórúkọ Jésù, ẹ̀yin ló ní fojú sunkún ọmọ àti ẹ̀yin fojú sunkún Tate. àyà lórúkọ Jésù. Gbogbo mi tẹ́ bá náwó sí ilẹ̀kùn àánú àti fún yín lórúkọ Jésù. Ìlérí àti májẹ̀mú Ọlọ́run náà ayé àwọn ọmọ yín àtẹ̀mí yín Ọlọ́run yóò mú ṣẹ nínú ọdún yìí. Ilẹ̀kùn àánú àti fẹ̀yìn náà ẹni dògbò, àwọn aya yóò ní dògbò, ẹ jẹun ọmọ, ẹni sẹ́rú ẹgbẹ́ o, ẹni sẹ́rú ayé o. Ibi gíga Ọlọ́run á mú yín débẹ̀. Ìlérí Ọlọ́run májẹ̀mú nẹ́tìdẹ̀tì yóò mú sẹ́nu ayé yín. Ilẹ̀kùn àánú á ṣí fẹ̀yìn náà. Ibi tẹ̀wọ̀n fún ọmọ oore sí lórúkọ Jésù. Ilẹ̀kùn àánú á ṣí oore fún yín. Ẹni sẹ́rú ayé ẹ ṣé lórúkọ Jésù. God bless you. God bless you. Ẹ bá fi kún ọjà yín ṣe máa ṣe nǹkan mẹ́ ẹ ṣú ọbẹ̀ 20,000 náà bẹ̀. Ẹ ṣé sá o. Ẹ ṣé sá o. Ẹ ṣé lórí sí i.
bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún Pastor Ebenezer Ikenebomeh. Ẹ sá sọ̀rọ̀ sórí kámẹ́rà. Okay, Pastor Ebenezer, mo dúpẹ́ ṣe wá máa rò kí. Okay, àti Steve Tate ẹ ṣe ẹ̀kọ́ àná sí o, ọwọ́ yẹn máa rò kí. God bless you. Lẹ́yìn ya fọ́tò pẹ̀lú wọn. Lọ́ọ̀ kì í ṣe fídíò pẹ̀lú wọn. Everybody has those days when they are pushed to the wall like a picture frame. All the times when they are pulled to the max like a rubber band at its breaking point. There's a power in the name of Jesus. There is victory in the blood. Doesn't matter what may come your way. I'm here to say that the battle is already won because God. On behalf of all the widows, I'd like to say a big thank you to you, Pastor Ebenezer Ikenebomeh, and the House of Restoration Charities, and Steve Tate. I'd like to say a big thank you for your support for these widows. The Lord God will bless you and bless all that you lay hands upon. You shall only move from glory to glory. I want to say a big thank you. This is a seed of glory, a seed of honor, a seed of greatness that you have showed in the life of these people. It is highly appreciated. Thank you very much. God bless you. You only move from glory to glory. Everyone who has contributed this to the life of the widows will never cry. You will not weep. The Lord God Almighty will preserve and protect you. You will not become a widow. The Lord will protect your wives and your children, your husbands and all the house. The Lord bless you. God bless you. See you.